Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ a kú bí ojú ọjọ́ ṣe rí. Àwọn Yorùbá wọn a máa ń pa òwe kan. Wọ́n á ní ìntódó bá ti dé kò tún ríta mọ́. Àwọn òwe ayé àtijọ́ èyí tí wọ́n máa ń pa. Ẹ wò láyé òde òní wàláì ìntódó bá ti dé àwọn èèyàn ń sí tí wọ́n fẹ́ ìdí rẹ̀ síta tí wọ́n fẹ́ oyin rẹ̀ síta gbangba báyìí tí gbogbo ayé ó sì rí. Eléyìí jẹ́ kí ó yé wa wípé nǹkan ti yí padà nílé ayé. Ayé gangan ti yí padà. Bẹ́ẹ̀ ni ẹ wò ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ Lizzy Anjorin ẹ bá mi pè é ẹ bá mi bí léèrè. Ẹni Tani Lizzy Anjorin ó bí ọmọ rẹ̀ èyí tó pè ní Florida tó tún wá sọ ní ọba ṣèkánmọ́kù. Tani Lizzy Anjorin bí ọba ṣèkánmọ́kù fún Lateef tí gbogbo ayé ń pariwo yìí wọ́n kàn fi Lateef wọ́n fi ṣe bójúbójú ni. Ẹ̀yin náà wò ó nígbà tí Lizzy bímọ tó sọ ní ọba ṣèkánmọ́kù ní ilẹ̀ Yorùbá ọmọ tí wọ́n bá bí tí wọ́n pè ní ọba a jẹ́ wípé irú ọmọ bẹ́ẹ̀ ó jáde láti ilé ìdílé ọba tàbí kí ìyá rẹ̀ ó jẹ́ ọmọ ọba tàbí kí bàbá ọmọ pàápàá kó jẹ́ ọmọ ọba. Ẹ bá ń bi Lizzy Anjorin léèrè. Ẹni ṣé Lizzy Anjorin wọ́n ń jọba nínú ìdílé wọn ni. Ẹ bá ń bi Lizzy Anjorin léèrè. Ẹni ṣé ìyá Lizzy tó kú sílé àlàpà àbí bàbá rẹ̀ tí ò tiẹ̀ mọ̀ ṣé nínú ìdílé ọba ni wọ́n ti jáde àbí ṣé ègún ń jọba nílùú Yorùbá ni. Ẹ bá ń bí léèrè ègún lásánlásán tó sọ ọmọ rẹ̀ ní ọba ṣèkánmọ́kù. Ẹ wá bá ń bí léèrè Lateef tó ń pariwo tó pè lọ́kọ rẹ̀. Ṣé Lateef ó jẹ́ ọmọ ọba ni àbí Lateef ó jáde láti ìdílé ọba? Ẹ bá ń bí léèrè ẹ̀yin èèyàn mi. Ẹni kí ni ìdí pàtàkì tí Lizzy Anjorin tó fi sọmọ rẹ̀ lọ́ba tó ń pe ọba? Ẹ wò kò sóhun kankan tó pamọ́ èyí tí Ọlọ́run ò rí èyí tí Elédùwà ò rí. Àbílẹ̀ ayé yìí kọ́ ni. Ọ̀rọ̀ yìí wọ́n fi ṣe múlẹ̀ ni. Àwọn mẹ́ta ni wọ́n múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí tí wọ́n sì sọ wípé ntódó bá ti dé kò gbọdọ̀ ríta mọ́. Wọ́n ti gbàgbé wípé ògiri létí ẹ̀yin èèyàn mi. Mọ̀ ṣe lóògùn mọ̀ gbọ́. Gbogbo ń tá a bá ti ṣe nílé ayé yìí tá a bá ti sọ wípé kéèyàn mọ̀ gbọ́ àfi ká mọ̀ ṣe ni o. Àfi ká mọ̀ ṣe ni. Ìròyìn ó fi tó wa létí wípé Lizzy Anjorin alájà Lizzy elépè alájà Lizzy ológunka alájà Lizzy alára gbígbóná ẹni a wí fún ọ̀bàjẹ́ ó gbọ́ ẹni a fọ̀ fún ọ̀bàjẹ́ ó gbà. Ibi tó wá bára rẹ lónìí àfọwọ́fà nítorí pé ojoojúmọ́ òun là ń gbọ́ oríṣiríṣi lórí ọ̀rọ̀ rẹ tí àwọn èèyàn sì ń gbé oríṣiríṣi jáde oríṣiríṣi àṣírí ni wọ́n ń gbé jáde lórí ọ̀rọ̀ rẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé orí kí ló ń trending òun la wà yìí gbogbo ohun tí ń bá sì ń ṣẹlẹ̀ òun làwọ̀ gbé wá fún yín bó bá sì ṣe rí náà láti ṣe sọ. Àní ẹ bá ń béèrè lọ́wọ́ Lizzy Anjorin kí ló dé tó fi sọ ọmọ rẹ̀ ní ọba ṣèkánmọ́kù ṣé wọ́n ń jọba nínú ìdílé wọn ni. Lizzy Anjorin oyún oṣù mélòó ló wà níkùn rẹ kó tó di wípé o fẹ́ Lateef tẹ́ ẹ fi ṣe awo? Oyún oṣù mélòó ló wà níkùn rẹ kí gbogbo ayé má bàa mọ nǹkan tẹ́ ẹ sì ti lè fi jó?
ẹ fi ọ̀rọ̀ ohun ẹ fi ṣe awo láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kí àwọn èèyàn mọ̀ bá béèrè wípé ta ni bàbá ọmọ. Lizzy Anjorin ó ṣàfẹ́ di olórí ní by fire by túláàsì. Gbogbo ìgbìyànjú rẹ wípé pé ó di olórí láàfin bàbá wa gbogbo ẹ̀ pàbó ló já sí. Ṣùgbọ́n ńgbà tó ṣe é tó rí wípé kò sí àyè fún ọ láàfin ìgbádùn tẹjọ ń gbádùn náà ni ibẹ̀ náà ló mọ. Ó wá jáde ó ní oyún ti dé. Wọ́n ní ò sáàyè ààfin ti kún. Ibi tó bá bí ọmọ sí kó o tètè lọ wábi tó bí sí ṣùgbọ́n ò lè bí sáàfin. Ìdí nìyí tẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí tẹ́ ẹ fi ṣe ìmùlẹ̀ tẹ́ ẹ fi ṣe mọ́jà yóò gbọ́ tẹ́yìn méjèèjì tẹ́ ẹ sì fi lẹ̀dí àpò pọ̀ tó o sì fi wá ẹni tó fi ṣe bàbá wọn. Eléyìí òun ló jẹ́ kẹ́ ẹ wá Abdulateef lọ. Àtẹnujẹ ló jẹ́ kóun náà bọ́ sí páńpẹ́ ayé tó wà. Àtẹnujẹ òun ló tì í débi tó dé lónìí. Àtẹnujẹ òun ló jẹ́ kó wà nínú ipò tó wà tó jẹ́ wípé Elédùà nìkan ló lè yọ tó fi di sìgìdì sínú ilé. Òun ló fà á tó fi jẹ́ wípé ní gbogbo ìgbà tó o bá ti jáde wàá máa pariwo wàá máa ṣépè fún àwọn ọmọ Lateef torí pé o mọ̀ wípé Florida tó wà ní ọwọ́ rẹ Lateef kọ́ ló ní. Ìdí nìyí tóun náà sì fi gbọ́dọ̀ gbin tí ò fi gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọn ò bá ṣépè fún ọmọ tó bí dònídọ̀la kò gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé àwo tá a fi dá ni kò gbọ́dọ̀ gbin bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sọ̀rọ̀ torí ìmùlẹ̀ tó wà láàrin yín kò gbọ́dọ̀ sọ síta. Ó sì mọ̀ wípé ọmọ tó wà ní ọwọ́ rẹ̀ òun kọ́ lòun ní. Ọ̀rọ̀ ń wá rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Mo ti bọ́ yan Lizzy Anjorin jáde síta. Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ìwọ wá sọ kó wá wò ó. Jẹ́ kí n wá sọ fún ẹ àwọn evidence ó pọ̀ ńlẹ̀ ẹ̀rí tó dájú tó múnádóko ó wà ńlẹ̀ tá a mọ̀ gbé wá fún ọ. Ṣùgbọ́n àwọn ò mọ̀ yín jẹ ni a mọ̀ yín jẹ fún ọ. Ìwọ náà sì ti mọ̀ bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí wípé ó ti mọ ibi tí ó ti jáde wá ó ti mọ ibi tó ti wá. Ẹ wò ẹ̀yin èèyàn mi kò ní jù báyìí lọ ṣókí òun lọ́bẹ̀ oge abẹ́ẹ̀ rí wípé nǹkan ń bẹ.